gbọmọ ku aye o gbogbo omoro lojo mo ke ogbo yin e ti wa ndi radio yin lasiko yi ba bari ko mo lete ti osu si afeni ti oba ni balaye o saaju won ti so fun ilede ifirin fetin ipe kabiyesi oba orin king dr saeed osupa olufima akoko mo tagba mole won ti wa nu kolu agbara wa e mo pe ko ni rave na lo le se le lati pase ile ise Guinness Nigeria lati se imoriri ayeye onu osogbo osun osogbo tin lo lowo awageje to soro jina emi atoba orin ajo ewo boya lati yodun temi na tin ko Saeed Osupa boyo si to wa lopolo mi emi loni ni bere orin Saeed Osupa ni o si mo ba gbe oborin mo mo pe ikun bayi elorin wa amo awa ta je ololufe Saeed Osupa boye yin le koju mi lo ni o boye mo le koju yin lo ni o eyin lo so oye je bere olajude o olajude la wa gbagbe asa ibile wa alaji o da loju pe ogun awon ilede Nigeria ti dohun o mo won ti mo fe wa nu ile agbara e ba n fore ki won mo se ro dede no se kan dudu won ni bo lo da won lagbo sidon bi awa o le gborin aladun ka ma jo sidon bi o se pa nkorin ogbon lalu jo ndasa o lefe lowo gan gbogbo ere lo se pa sayidi e ma se gbogbo ere orin wa mirin gidi won mirin gidi tun ba afuji mi tun le gbogbo jo lawon ton mo fuji mi fin jo gbogbo jo sidon bi tun ti de sidon bi tun ti de mo de ko loko ma le roko sidon bi tun ti de o tun ti de o sidon bi tun ti de alaji adupe lo olohun oba e se ku rin ajo kaakiri ohun miran ti jo ni alaji to lo olohun oba pe igbo ba ya awon mo lo america bi en lo bariga alaji inu bariga ta america ewo gan le lo ju nisin adan awon ara le ni bere ke se mi bariga ti won ko lo side mi e sha mo mo kon lo to emi ni aspari mo je ni baba akihun mi to ba ya mi ti fe ma se faji mi mama america bi en lo bariga ni tani kani bantu itukutu gbogbo itukutu ton tu ye bullshit ni alaji je pada e wa se alaji ni kan lo wa pelu mi nu ile agbara mo to ni asoju ile ise Guinness Nigeria ti won pon origin awon na wa pelu wa e mo ku dede akoko e ka san o e ku eto ojo ilogun rege yi sarodo wa na si leyin omo yoruba tata ni mi omo yoruba tata ni o ye po we kan fun mi ki le confirm we I go far la nwo ke yi fakun osin para abi be ko ele se origin awon ni won se agbateru re ton gbegese ton ni fun osun osogbo odun 2024 king dr Saeed Osupa ko wa se sia feyin ololufe won akumọ pe lododun jake jado gbogbo agba nlaye en gbogbo agba nlaye ti wa mo nwari fun wa paapa julọ nipinle osun lorilede wa Nigeria nitori nta balaye teleduwa fun wa ohun na la npo kikire jake jado agba nlaye odun osun osogbo alaji eje koko bere latapa bi inu gbogbo loni nfuji ko se ni to be to ba yin gbege si ta ba nsoro kupolongo asa gbogbo longo nkan se mbaye ti a alaji e se pati lati gba na emi gungun la sa asa to ni oloyinbo so pe emen ti o lasa ko ni danimo ti nti mo so ti se mi mo ni emen awon to ni culture won ni identity so ta ma fi juwe eyan de pa awon to nse bayi awon ti ise atasa awon ti se won ri bayi tasa won ri bayi so ise atasa ni ka ku de yato so yato to wa be no ma fi damo pe apa bayi la won ile wa apa bayi la won ile wa so en ti o ba lasa ti o ni se ko si won je fe damo ọpọlọpọ ṣe wọn sọ fún ìgbà náà ni pé Saeed Osupa orin tó ń kọ yìí orin ìgbà díẹ ni àṣà tí ò ń gbé lórí ìgbà díẹ ni àṣà ò lọ orí ò yí padà alhaji ṣe wọn sọ fún ìgbà náà ni abẹ́yìn lẹ mọ̀ọ́mọ̀ wò pé ipasẹ̀ tèmi ń tẹ̀lé o bíi tíìmù origin yìí pé inspired by our root pé ìpilẹ̀ṣẹ̀ mi òun ni ọmọ mímí lọ. Àṣà tẹ́mi ń dáko lè lọ torí pé mo rán àwọn èèyàn wa létí àṣà wa ni. Mo rán àwọn èèyàn wa létí àṣà wa
ati se wa pe ba la bayi la se se mo ko ba pe bo mi ba pe lenu wa di ton o bo do ba pe nile a di ton bi ton ba pe nile a de gun wa wa di pe bayi la nse nile wa iwo bo mi ni o bayi la nse nile wa iwo bi ko ni so bayi la nse nile wa iwo bo mi ni n ta wa nko iku le tan ara won ile ti asa ni mo ma so fa sa pe la di to pon ta fi nko fuji ta ye nfe Only one in Jomo, Bagbele, Bobbani Bella Jovin, Mori Dele. Only one in Jomo, Bagbele, Bobbani Bella Jovin, Mori Dele. Yatosia, Mori, Tode, Shake, won't feel cautious, I won't for funny. Yatosia, Mori, Tode, Shake, won't feel cautious, I won't for funny. I want you saying, what part go look for? What about me, jam music? Oh, call your bomb. Only one that, say, Pete. O ṣugba won pa golopo won adro trade music kiki dariwo oni wa da se re pete so an fi ran won leti asa inu asa wa ni se wa wa o yin si so bo je ni eh alaji inu n to polopo awon lolufe yin feran e ri pe le kan mo bi lohun pe asara odo ti ani kan po we kan ni pe o le gbore sayiri osupa o gbo we o gbo akanlede o to gbo itan to fa kiki alaji eh se o ti ni eh ibi kan teyin to template temi o bi o ba ti si owe ati orin nbe o emi o gbe awe leyan jade eh se owe gbogbo n ta sa to rin inu asa na lo wa so emi kedere mo pa fe pe na mo so pe I'm proud of my culture to say mo feran asa mi gan ati se e si gbeleri mo gbeleri o ko gbeleri o tori asa wa ti wa o je nkan to pe o pe o kun awala ni ka ma ponyan le awala ni ka ma sa le sa gbogbo nkan be yin awala ni nti mo so ti ye yin si awala ni e ma ri pe awon kekeke to ma n te lasa wa won ki ni awon pa awon agbalagba le won asa wa lo ni gbogbo nkan be asa re wa gan ju pe keyan gbe le ko ni telomi lo ma gbe la ruje lo alaji e ja wa se osun osogbo eh akoko mo pe e ti ko dada n life o ti ko dada lawo e ba n ko ni fun yeye olomo yoyo e ba n ko ni fun osa osun osogbo o ba le yi mo gbirimu o osun lo ko le yi mo gbirimu o ko le yi mo si jumu o ko le yi mo gbirimu oyoku yoku gbere orisa osogbo de Labe koju mama lo gbere iroya waworan oyokuyoku gbere orisa osun gode labe koju mama lo gbere o iroya waworan egbe ki lanke bi omo osun lanke bi omo egbe ki la nbowo bi oju fun yeye mi la nbowo bi oju fun Egbo ki la nbo wo bi oju fun yeye mi la nbo wo bi omi o osun omi o eri o osun eri o agbara agbo lo fi we mo yeye omo ni de omi o se bo mi la so rere alaje se bo ta lo beja iya mi gba mi lowo ogun adani kan ja o awon ara le gbo gbogbo si atawon eyan ti fe gbadun lale en alaji tin da le no studio ye alaji kini ka won mo ri ti lale oni ko ma re ti osupa lona otun ko ma re ti mi lona otun ko ma re ti osupa to feran asa to je pe feran ebe origin ni ke la fe pe origin yo ma ipile to feran ipile ko ma re ti e lale yi ora je n lo odo le se origin le se Guinness Nigeria awon ara apinle osun ni akoko ki yin o fun gbigbe alaje sayid osupa ororun baba wa alaje lone baba wo won lo ilede america o ba do la canada plate of lota won di kan alaje e fa america le mo bo le mo bo e se o eyin agba na le po wi pe ile labo si mi oko melo wa ni agba temi legbe awon to de do wu ile labo si mi oko and e ma origin mi ni mama so edegesi ati yoruba a ma samora won ni gege bi ile se origin ti je e mo pe we are very proud of our culture e ba so yun didi yoruba eyin o le mi pe eyin na gbe asa wa lori be ni asi tun ma nwo awon to je pe won mu lati ipile won won fi nse won otun ni ona ara eyan be ni oga wa yi said o ti pa won gongon fura won we e mo
what we did was to observe that awon ton wa really inspired by their roots to je pe iwa won ati se won o ba nkan ti origin duro fun mu origin gege bi oti kan o je oti to feran eni to to mo ye asa to mo ye de so ye yin to mo yara e so wa wo pe oni e o joga ti o fe se mejeji ti ro e ti ge tu ti ge fo everything ti se regi won la wo pe oba rin gan na lo ye ku lo ye ka ba lajo sepo awon na ni ambassador wa ni ile se origin so ta ba de wo also pe is a marriage made from heaven won kori won pe de won powe and origin as a brand as well o je brand to man celebrate awon to wa deeply rooted to wa inspired by their roots to je pe awon ti o fasalasa fasalasa exactly o mo ye asa won mo ye de won ti o so asalasa ni duve mo fi wo ti o ma le owo si ju wele baba won so e relationship yen o balance afi pe oni ohun to yeun la fi won awon na ma le sise la fi na ko ma si ipinle osun alaji opolopo le ma nse kilo wa opolopo ba le ma funi nse kilo wa le ma funi ran wa leti mo fi akoko yi mo fi ki gbogbo eyan mo badan mo pe gbaraga yin o ti po lasiko yi pe eyan yin omo yin lo wa na ori agbara alaji se bi ibadan se gbe asa yi lori ati irufe bi te ti dagba so ohun na lo fa to fi je pe fun opolopo gba awon kan ti e so ma jo bi nkan ti o je pe ke kan se pe eyan ka ke kan se pe won so si eyan leti ke se bi a ya ya mi yo ba gidi ni ba ya to bi ya mi yo ba gidi mo ma mo wa foro wa lenu wo bi ki ma so nkan to ma bi won nu awon a be loro emi wa dake oro ele fe ma gbo pa ma so oro enu agba be fayin ta ti mo ai kan nu awon asire sahid osupa ohun le gbo o se dan loju pe nti ya ti so le gan be yan o ba ko enu ya ya mi mo ti gbo bebe ku be ibe lo nbo mo wa pada ri po so pe what goes around comes around irufe awon yo baye onibi te eyan ti le rin na ko lasiko ta waye alaji ni binu si mi o ko da bi pe mo n yaju so borin to se be alaji ja forin la awon lo le fe yin to fe gbo ni won to fe gbo di enu osia ale ti lo america awon america le se eni agbe ya bo wa bayi awon ko wa du loke lo je ko ma dun o se wa ndan o se wa ton dun yi mo fe ke mo ko le tan olawon ba si nbe leyin wa lubulubu foju jaro iyan ko jaro ko le re so ai mo yo olorin to gbo ni da america sugba won o kira to tun gba oba I'm olorin to gborin de germany o sugba won o kira to tun gba oba originality ninu fuji music saidi la fi ran baba orin ototo ni ko papo orin egungun daduro o ya to soro se ti gbo ko jora won ototo ni ko papo orin egungun daduro o ya to soro se ti gbo ko jora won e je ka dupe lorun osupa o ka mo dupe lowo fa aje ka dupe lowo orun osupa o ka mo dupe lowo fa ka dupe lowo ntafa ton tun wa gbe fun ojo gba tori e pe ton ntafa emi lo ntafa ton tun wa gbe fun o ojo gba tori e pe ton ntafa tori payinde agbaje lola ayinde ogun akoko lo se ibe obe tayinde agbaje lola eyi to se sile lo wa ndola obe ayinde agbaje lola o eyi to se sile lo wa ndola Mr. Fuji to ba wa se bi egungun ton se bi yoro to ba se bi ogidan lo laaju mono mono foju jo ka ni ki soka amo tekun foju je kun ni ki sekun sebe kon se bi ire ni ki sohun o wu mi kin da bi ayinde ogun ti ba lo ton ko ma jeran mi fuji music yo ta lo mo tumo of fuji music ta lo mo definition of fuji music is an abstraction of musical genres collection of musical genres musical generic assemblage of flavors musical generic assemblage of flavors ni ki kon sori kon sa ni fuji a ma je ntu alaje ile ale ori oni fa e la ni ori alaje mo to ni morati se fuji alaje se mo ko ni ti mo se beere beere o e ri pe mo sa nteru moro america oro america alaje bo le se nlu po mara won a mo popo lopo awon jamo eyin na le so
ọpọlọpọ àwọn tó wà níbi tẹ́ ń lọ èyàn ilẹ̀ amẹ́ríkà lórílẹ̀-èdè canada omi ogun ọdún rèé ọgbọ̀n ọdún rèé tó mìnú wọn ti wà ní kódà ẹlòmíín ẹ̀wọ̀n bí ọ̀hún ni lẹ́yìn pé ń ṣe fídíò kọ̀ kò wá lérí bó lẹ̀ ṣe ń ṣe é pọ̀ fún wọn tẹ̀ wá fi ń gbé àṣà wa lọ bá wọn tí wọ́n sì ń gbà tọ̀ tẹ̀sẹ̀. ẹ n tó fẹ́ràn ara mi náà nìyẹn mo rán wọn létí ilé mo dẹ̀ ṣí wọn létí pé kọ́ má gbàgbé ilé a dẹ̀ sọ fún wọn pé kọ́ mọ ohun tí wọ́n jẹ́ wọ́n ṣe sóhun tá à ń forí ṣe náà nìyẹn bí dòdó lowó ìgbà ìlọlá ẹrun ló ń sọ ohun ẹrun ni ẹbomi wọn. Ẹ jẹ́ kó ṣe ra lágìyàn bèrè ń bẹ́ lágìyàn ohun tọ́jú ajé ṣẹ́kù ni torí tòjó bá ń ràn ọ̀kan lè máa jẹun lọ. Òdòdó lowó ìgbà ìlọlá ẹrun ló ń sọ ẹrun lẹ́sọ àwọn nǹkan bẹ́ẹ̀ la ń forí rán wọn létí. Ẹ jẹ́ wá pa àsọ̀rọ̀ aṣojú iléeṣẹ́ origin ẹ wo ẹni mọ̀ ẹni brand ambassador iléeṣẹ́ wa o joseph atẹ́wẹ́ kò fáàmù ni o brand ambassador iléeṣẹ́ yìí nítorí irúfẹ́ àwọn èèyàn bíi joseph atẹ́wẹ́ tó dé ìdòwú lẹ́kẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ibo lọ́jẹ́ village wà ta láàjì gun ti ṣe lálẹ́ òní. Lálẹ́ òní ní freedom park ni freedom park ló wà lóṣogbo tẹ bá ti ń bọ̀ àwa gan ẹ ti máa rí wa lápá òkè báyìí àpá òkè ló wà so lálẹ́ òní gbẹgẹdẹ ó gbiná nǹkó gbin nǹkan hanu alárè ojú àgbà nǹkó gbin nǹkan hanu so ètò ẹgbọ́n látẹnu ọba orin ẹ̀kọ́ yẹn kéṣekéṣe sì nìyẹn bí àwa fẹ́ kàwé àkàntrodọ́ṣọ̀n àṣàkàṣà ń bọ̀ lálẹ́ òní original night ó máa láàrin ṣe mọ̀ pé bá a bá kúrò lójúbọ ọ̀pọ̀lọpọ̀ wa á lọ pawọ́rádà á lọ sinmi bí ìwọ̀n aago mélòó ni kò ń kálukọ̀ mọ̀ bọ̀. Tó bá ti di bí ọwọ́ aago márùn-ún aago mẹ́fà èdò tí ń tò gbogbo ẹ ti ń ṣe ó ti ń ṣe ngẹrẹrẹ tó ti yé yín gbogbo ẹ ti ń lọ tó bá di bí ọwọ́ aago méje ọba rin gangan wà ṣe wà bọ́ sórí stage gbogbo ẹ wà balance tán tó ti yé yín. Ọ̀rẹ́ ẹ̀jẹ̀ sáré wo eléyìí ẹ̀jẹ̀ sáré wo nítorí èyí tẹ̀lé iná lè máa fọ̀rọ̀ ránṣẹ́ o sójú òpó facebook rave 91.7 fm kẹ́ ẹ̀ máa wo ọba orin king doctor saheed òṣùpá mọ́tàgbà mọ́lẹ̀ wà olófinma àkọ́kọ́ kò sọmọ náà tí ó jọṣẹ́ o mọ́lẹ́tẹ́ tí oṣù òsì àfẹ́ntí ọ̀gbà ní báláyé bàbá ń sọ̀rọ̀ orin orí nǹkan là ń ẹ́spọ́ọ̀tì bàtí ẹ́spọ́ọ̀tì epo tá à ń ẹ́spọ́ọ̀tì kòkó ìlàlájì kí ń dr saheed òṣùpá làwọn náà ẹ́spọ́ọ̀tì àṣà wà lóòkè òkun alájì ẹ ti wá ṣeré tàwọn òkè òkun fún wọn lálẹ́ òní lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n là ń bọ̀ o alájì kí n tiẹ̀ bí ń káyà kù lórí ọ̀rọ̀ oṣù origin kò ṣe origin energy yín yìí ò wálẹ̀ steeze yìí 100 ni composure 100 láti ìjọ àgbà tí ń dé alájì torí ẹlòmíì ó sọ pé nǹkan tóun tiẹ̀ fẹ́ lára alájì pé alájì bá gbá máìkì mú wákàtí méjì kí ni ń jẹ́ pàlà alájì ò ní sinmi alájì bẹ̀bẹ̀ ń lọ ń bolẹ̀ tí ń rí ẹnájì òun. Ọlọ́run ni kì í ṣe o. Allah akbar. Ọlọ́run ni kì í ṣe o. Agbára Ọlọ́run náà ni ẹnájì ọ̀hún. Alájì ó sì mọ kọni pípẹ́ náà lẹ́tí sẹ́mi inú mi ń kọ iná ìkan náà ni wọ́n ń kọni bí ẹlẹ́mu. Ara ẹjẹ́ sójú òkú ó lẹ̀ fẹ́ yàrá ilé o káyìn náà bá king doctor saheed òṣùpá mọ́tàgbà mọ́lẹ̀ wà kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ 08068676165 tàbí 08058174262 ẹ má gbàgbé ipe orígi ọ̀ṣun òṣogbo ló gbà láàjì wọ̀ ẹ kú lórí àkókò yìí. Olúwa tó sìn látọ̀ tẹ fún alájì rèé o. Mo sọ fún yín ó ní gbèrègà àwọn ará Àbàdàn pọ̀. Ẹ ṣe mọ̀. Àmì 08068676165 ojú òpó tó wọ bínú ẹ ló táwọn wà ń bẹ. Ẹ ló ètò ni o. Àmì o orúkọ yín àti ìfitẹ́ ti ń pè. Ó yẹ tẹ̀ wájú. Ẹ ló o ojú òpó yín ni ọjà gèrè tó bóyá kẹ fún lọ́dí jẹ̀mú. Ẹ ló ta ń wà lójú òpó. Ẹ ló mo wà pẹ̀lú yín o. Ẹ káàsán o. Láti agbègbè bò. Láti ìpínlẹ̀ Èkó. Ẹ káàbọ̀. Lórí pé torí nǹkan tí mo ṣe pèsè prógráàmù.
Hello. Ojo opo to jagere si bi 00686761165 tabi 00581742. Hello, tan wa loju opo. Hello. Chin the boss ni o. Eto ni o. Yẹ ti bo e ba ja lori o. Hello, ta ku a loju opo ko yin ati bi to e tin pe. Hello. Hello. Awa male yo. Awa male. Awa nsare pe ko le dan. Awa male yi awon kon nsare pe ko baje o. Alaji King Said Osupa nipinle Osun Olorun ni je mo ya ara yin nipinle emi o to so le kan si mo le tin ti osu si o afowo to ba fe bojo ba olaye lo tan wa loju opo ko yin ati te tin pe baba ni atu awon eyan le sasi le lo bayi e seun ogogbo lo bun ko o olaju de la gbagbe anjan idile wa Olajude la gbagbe asa ibile wa civilization lo ja gbagbe gogun dada yoba ile sharije ele kan si ibom village wa wa o tawon yin ka de village ti wa gbenu si loni don park na ni to ba ti di gege ago marun si mefa alare wa jagba kan wa gbe nkan hanu oni capital note nitori pe kini awon to wa deep rooted awon to wa inspired by their roots e jade come one come all ale oni oba re wa to si fun yin e lo tan wa loju opo ko yin ati te tin pe ka so o oba orin ki yin o thank you amen alaji emi o bere leyi ni gringbe laayo to temi alaji opolopo gba inu mo ndun lati pin ori stage pelu awon ti se ndide awon ogo tun ti se ndide alaji eyin o tagba mole se eyin o wo pe awo mo sin e ma binu pe mo so opolopo wo leko
ki wa lo de to e pe inu yin mo dun gbogba lati mo se a stage mo di le mi oniroyan mi oniro pe ya to je mi ko jo mo leyin mi ko tori se do mi laye to rara waju la ko fi sawo se awon ton bo ton wo ta wa gan se baba loke dakun ba mi sanu won e lo tan wa lojo opo ko yin ati te tin pe e se won mo wa pelu yin o ko yin o o ba nkin yin o eh awon te so yen na se o ko ni kaluku ba se ori kaluku ni bo se ngba sa ti e laruge en to fi yo ba ko ni na ni lede yo yo te so enu te ko yo ba lo nso o na promote yo ba ni we ti e na ni e jo na so gugu akona ma la ma je jile nu e nti mo so ti ye nsin so ba se le se ti wa la je se yen bo se ti se ti won no se se aba won to fo yin bo ko rin o ṣugbọn won to fi yo ba ko rin nu won awon na ngba sa laruge ni eh je nlo le odo le ise origin eh araji mo ko yin lale yin o ra se fa won mi na awon na logo lore ofe be ni in fact iwo to ba mo po mo rap o mo rin ko o mo jojo o mo kino tun se lale oni nkan po to le sele e n to ba ni moro bi DJ Chicken nkan o ti ye to ma bo lale oni wa enjoy are deeply rooted for ma gbo gbo me to ga ba se pa kini ala ma gbo gbo e bo me wa gbo gbo yen bo 0066676165 tan wa lojo opopo yin ati te tin pe ba mo so le kan pe awo do se hello tan wa lojo opo mo wa pelu yin o o ya o aba ni koko wa o a le so o le ka eni to kan wa o la fi ni a ma fi nti o da bo yo gan o le ko omo la keji koko ni se o fe jo bi ere o ki sire omo fe jo bi ere ki ikilo nla le yi o la fi ni kilo nla le yi o la fi ni ka ma fi nti o da bo yo gan o le ko omo la keji koko ni se alaji e tun ti lelegbe mi o ko yin ati be ti npe la te demo po aro etunio awani banki ora ni ba mi wi po mo bori owo aro dodo ti mo ra omo ni o fi gun Alaji gẹbẹ ni se so awon omo nu agbole yin na po ni pele osun o to ye pe awon gan won gbe opo ohun du ni pe le mo tagba mo le ogbo owo ile se origin kini ohun fe ke ba tun so lekan si Alaji sin ka mo gbe ogba abo rufe awon oje wewo le tun reti awon ogbo asese dide wo le tun reti loni ati pa ago melo in la won de oniruuru na ni iwo to ba mo ri nko iwo to mo omo omo fe se o le sun rara n to ba mo se to je ti bile lara ya ni ti ti bile dawon lara ya la le to ba ti di biwo ago marun si mefa ni Freedom Park lo so gbonbi oba ri wa n to si ati origin e lo ta n wa loju opo o ko yin ati te ti n pe mo wa pelu yin o seri nkan bayi side ojuba olufimo ti lo to ta be ku lo re o ko ma je
Record open. You got me low like that, Ozzy Oda. The Kishi Oda, I got the Melekun. Only Babo Zibabo, my two Badawate. The Kishi got the Ringer in his army. Only the Melekun, my two Badawate. Alaji, I'm a girl, Olufun fans club. Wow. Brand ambassador. Brand ambassador. Original. Brand ambassador. Both brand ambassador. Alaji, I'm a girl, Olufun fans club. Olufun mo bo bo yin tan bo rin emi sai don pi. Ata won ton fe temi sai do so pa o. Olorun ba to laye apon gbogbo wa le. Amen. Olorun ba to laye apon gbogbo wa le. Olorun ba to la ya pon gbogbo wa le se borin na sa ni mo fi di ti yin ta lo mo ba bi o sorin sayid osupa o olorun ba to la ya pon gbo a lo supa mi o gbo ku e o rare o wa le ti be la fi fon araji emi na o gbo pa emi na o gbo ko e lo ta nwa loju opo e o ko yin ati bi te tin pe un tayero pinu aye mi ko le se emi gan le ro po tun le se ba ndupe un tayero pinu aye mi ko le se confirm one inspire from the root tin origin aye in eje e ko mo dagbere ka lo mo pale mo kan lo wa ka lo mo pale mo freedom park to eyin yo wa e seun o a ma re tin to ba ti di bi o wa go marun ni freedom park ke wa enjoy ara yin pelu origin in a deeply lo je ki lo mo de le tin ba anoja e se agbagbalu tin wa n ba wa anoja e seun adupe popo paye n ba wa anoja wa toraye foworo yoyi wa nko loju won foworo yoyi wa nko loju a o taja yepe debi tagbo okuta adupe pupo paye n ba wa no jawa se wa ra won ton gbadun fuji wa no ma won se testimony sori wa won la won la fi alara wa awon jafani opolopo lara wa to wa je ki so pe loke loke lo ma lo eyin temi oni ri damu kan wa lo supa mi o gbo ku e o rare o wa le ti be la fi fon o taraka o se sin o gbo lapo lati jeun alaje king doctor sayid osupa e se o ati gbalejo oba orin ninu kulu wa yesi sawa na ile se origin ile se Guinness Nigeria ni won sagbateru e gege bo se so gbogbo wa o di wo ni freedom park lagun marun niro le oni o ba se rara wole sun ni koda bo sefe bo se pe wo logun dare foyan mo ri be ti ni gbogbo yin e ma bo se freedom park tori nkan meji na si ko tori ayajo odun osun sogbo tolorun o ba di fi ta wa lo re ta jo UNESCO ton to wa je lo nte ere gbogbo dago mo ron oluwa fe mi ajibe lo ko mi e balogun gbogbo le kile re a tun mo pade o emi ati king doctor sayid osupa orilede america location alaje omo fun yin loju opo facebook mo When you are doing the first thing, that once you don't feel first, don't be it safe on the page. So, sorry, before we go live, so the question is there in English. Shetty switches Yoruba. Just to be sure everything is in order. So the first question.